You don't understand? You can't be calling me Ole Idumota in front of my children. Since I did not steal from you, since I did not know you, I did not offend you. Just because Iyabo Ojo wants to collect money from me forcefully, you can't be disrespecting me in front of my children and expect me to take it cool. You remember, Iyabo Ojo was on our show. Ẹ̀yin tèmi Lizzy Anjorin ó ti jáde wá bẹ̀ àwọn fáǹsì wípé kí wọ́n yí pé òun ní Ole Idumota mọ́. Ó ní àwọn ọmọ lòún bí kalẹ̀ yìí wípé báwo ni wọ́n á ṣe máa pè òun ní Ole Idumota lójú àwọn ọmọ òun. Ó ní òun ò lè gbà láéláé, so ó bẹ̀ àwọn fáǹsì wípé kí wọ́n yí pé òun ní Ole Idumota mọ́. Tí Iyabo Ojo wá sí orí iṣu ẹ̀, òun àti Iyabo Ojo jọ ń ṣe, wọ́n jọ ń pè mí ní Ole Idumota. Ǹjẹ́ tá bá sọ pé òkè níwájú pé wọ́n sa ògùn sọmọ yìí, tó bá sa ògùn sí pé wọ́n gégùn fún, wọ́n ṣépè fún, kí lọmọ ẹ̀fẹ́ sọ pé mo ṣe fóun? Kí lọmọ ẹ̀fẹ́ sọ pé mo fi ṣe fóun? Kí ló fẹ́ òkè ká wá sọ pé òkè ọlọ́pàá arrest ẹ̀ àbí wọ́n gbé lọ sí ilé ẹjọ́, kí lọmọ ẹ̀fẹ́ sọ pé mo ṣe fóun? Evidence ló fẹ́ gbélẹ̀ ní ilé ẹjọ́ pé mo ṣe fóun. Bó dẹ̀ ṣe wà yìí, nǹkan tí Iyabo Ojo ń tì tó ń ṣe yìí, this is how Iyabo Ojo has been using them. The moment tí Iyabo Ojo rí pé ojú abẹ́ Atakim ti ní problem, ẹ̀rí pé ó move wá sọ́dọ̀ àwọn eléyìí straight. Then tán bá ti tì ẹ́, your security will be at stake for the rest of your life. O ò tún jára ayé mọ́ ọjọ́ tó bá ti ṣe irú nǹkan báyìí. So it is safe to say that Iyabo Ojo is this lover. Gbogbo narrative tó ń push lọ́ndà comment section Iyabo Ojo àwọn ọmọ tó ń lò rí. Lálákọ̀ọ́kọ́ irú àwọn ọmọ tí Iyabo Ojo ń lò yìí, tó bá bá wọn ní nǹkan ṣe pọ̀ lójú ayé, your life will be at stake. The life of your family, the life of your children will be at stake. Akim did the obituary for a guy on Facebook, and now the same obituary he did for the Bukero. Ó ṣe fẹ́mi náà. Ó ṣe obituary rẹ̀ kò ṣe fẹ́mi. Ó ṣe obituary fún Iyabo Alice Ojo. Ó ṣe obituary fún àwọn ọmọ Iyabo Ojo. This is a new year. Ṣorí èmi ò ní kó má hùwà bẹ́lẹ̀ ṣe hùwà. Àti gbélé ayé ẹ ló máa kú. Your freedom will be taken away from you for the rest of your life. Your peace, your joy, your happiness